ọba tó ní kọ́kọ́rọ́ tó ṣí tó ń tì o. Jésù ìwọ ló ní kọ́kọ́rọ́ tó ṣí tó ń tì. Ṣílẹ̀kùn ayọ̀ mi o, tilẹ̀kùn mọ́ ìbànújẹ́ sọ bẹ́ẹ̀. Ọba tó ní kọ́kọ́rọ́ tó ṣí tó ń tì jẹ́ àjọkọ́. Ọba tó ní kọ́kọ́rọ́ tó ṣí tó ń tì. Olúwa ṣí ilẹ̀kùn ayọ̀ fún mi kọ́dún tó parí, ṣí ilé ọmọ mi bí ọmọ aláyọ̀ síbẹ̀, ṣí ilẹ̀kùn iṣẹ́ ọmọ fún mi, ṣí ilẹ̀kùn ìgbéga fún mi, ṣí ilẹ̀kùn àlùyọ fún mi inú pèmí inú iṣẹ́ ìránṣẹ́ mi, ṣí ilẹ̀kùn ọrọ̀ tábúà, ilẹ̀kùn ìgbéga, ilẹ̀kùn ìṣerere, ilẹ̀kùn àlùyọ, ilẹ̀kùn ìbùkún, ilẹ̀kùn ìgbéka, ilẹ̀kùn ìgbédìde òjijì. Àlùyọ tó láyé jánu pè nínú iṣẹ́ ìránṣẹ́ mi, owó tabua kọ́ńtrátì ńláńlá. Olúwa ṣí fún mi, wọ́n ló ní kọ́kọ́rọ́ Dáfídì tó bá ti ṣí kò sẹ́ tó lè tì. Ilẹ̀kùn rere gbogbo tọ́ta ti tì mọ́ mi, Olúwa fagbára rẹ̀ ṣí, Olúwa fagbára rẹ̀ ṣí, Olúwa fi kọ́kọ́rọ́ Dáfídì ṣí lórúkọ Jésù. Ọba tó ní kọ́kọ́rọ́ tó ṣí tó tì, ìwọ náà sọ bẹ́ẹ̀. Jésù ìwọ ló ní kọ́kọ́rọ́ tó ṣí tó tì. Ṣílẹ̀kùn ayọ̀ mi o, ṣílẹ̀kùn mọ́ ìbànújẹ́ o. Ọba tó ní kọ́kọ́rọ́ tó ṣí tó tì o. Ọlọ́fà ńláńlá fari ayé mi wá, afárí ọ̀run fari wá sọ́dọ̀ mi lónìí sọ bẹ́ẹ̀. Olóòfà ńláńlá fari ayé mi wá, ìwọ́n ló fari ńlá bá Obedi Edomu nílé. Jẹ́jẹ́ lóbi Edomu ìjókòó tọ́gbà kù tí ẹ̀rí wá bá. Kí ọdún yìí tó parí, ìyanu tèmi àti ò lérò, ìbùkún tá ò lérò, àlùyọ tá ò lérò, iṣẹ́ rere tá ò lérò, ó máa wá wa rí, ó dẹ̀ máa wá wa kàn lórúkọ Jésù. Kọ́dún yìí tó parí ni, kì í ṣe ní next year, bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù. Olóòfà ńláńlá ó bá fari ayé mi wá, ìwọ ló fari ńlá bá Obedi Edomu nílé. Jẹ́ kó gbére ká mi mọ́ lójijì kọ́dún yìí tó parí. Olúwa ènìyàn bí èmi ní Obedi Edomu, ire tí mi ò lérò, tí mi ò fọkàn sí, ìyanu tí mi ò ronú nípa ẹ̀, ìrànlọ́wọ́ tí mi ò lérò jẹ́ ó jálu ayé mi, jẹ́ ó jálu iṣẹ́ mi, jẹ́ ó jálu ìpè mi, jẹ́ ó jálu iṣẹ́ ìránṣẹ́ mi, jẹ́ ó jálu ìgbéyàwó mi, jẹ́ ó jálu ayé ọkọ mi, jẹ́ ó jálu ayé àwọn ọmọ mi, jẹ́ ó jálu ìgbéyàwó mi, kó jálu ètò ìṣúná mi, kó jálu ètò ìlera mi kọ́dún tó parí. Ènìyàn bí èmi ní Obedi Edomu ló fà ńláńlá fari ayé mi wá. Lónìí máa ráyọ̀ mi gbà á, àbí ìgbà wo ni wọ́n fẹ́ gbà tiẹ̀? Lónìí máa rí tèmi ṣe lọ́dọ̀ Olúwa. Lónìí máa ráyọ̀ mi gbà ó, torí Ọlọ́run ayọ̀ ni. Lónìí máa ráyọ̀ mi gbà ó, dandan ni kò ṣe o, torí Ọlọ́run ayọ̀ ni ọ́. Lónìí máa ráyọ̀ mi gbà, lónìí máa rí tèmi ṣe ìwọ́n kọ́. Lónìí máa ráyọ̀ mi gbà ó. Ìrètí pìfọ́ gbóná ní orí ọwọ́ rẹ̀. Ṣàánú fún mi Jésù Kristi alágbára o. Nu mi lómi jẹ́nu kọ̀rọ̀ mi kò jàyé lójú bàbá. Ayé ti rò mí pín gbọ́nà ìyanu yọ o.